erin lákàtàbù ń lọ nínú igbó àwọn àgbààgbà ẹ̀fọ̀n ń lọ lọ́dàn ìròyìn àsìkò tí kò lábùlà ní tìbútò ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ àti káàkiri gbogbo àgbáyé. ìròyìn Kaftan tẹlifíṣàn Yorùbá. a kì í fi dákànbọ̀kan nínú. gbogbo nǹkan tá a ní gẹ́gẹ́ bí ọrọ̀ ajé ni gbogbo wa ń jẹ̀yà lé lórí. láti ìlà oòrùn tó fi dé ìwọ̀ oòrùn. gúúsù pẹ̀lú àríwá. Kaftan tẹlifíṣàn Yorùbá ló ní ìròyìn tó jẹ tí ń gbèsè. wọ́n fẹsẹ̀ fẹ́ nígbà tí ọwọ́ pálábá wọn ṣègbè. lẹ́ka ọ̀rọ̀ tó ń lọ. lágbo ètò ìdìbò June 12 ìjọba tiwantiwa. lẹ́ka ọrọ̀ ajé lágbo amúlùúdùn. ayẹyẹ. àwòrán Kaftan tẹlifíṣàn Yorùbá gbéra. ológìní gàjà. ojú tó lé ojú tó kọ. ìròyìn balẹ̀ bàjẹ́.